ilà kára lé ẹrin wá bá ilà akérò ọ̀nà tó bá tójọ́ mẹ́ta tá a ti ríra ẹkú àti báyìí náà là á kíra wa mú kí yín pé ẹkú àtijọ́ tijọ́ ẹ sì kú àti gbàdégbà nítorí pé látọ̀sẹ̀ tó kọjá náà láti pàdé lórí ètò tá a pè ní ládùúgbò ọ̀rọ̀ lọ́tùnlọ́tùn là ń bọ́jọ́ lọ́tùnlọ́tùn báyìí náà là ń bóòrùn ẹ jẹ́ mọ̀ pé lọ́tùnlọ́tùn báyìí náà là ń bóṣùpá nítorí pé iwájú báyìí náà lọ ọwọ́ ajá ń gbé níwájú iwájú lọ̀pọ̀ ibi tí ń rí sí níwájú iwájú lèmi àtẹ̀yìn ò máa lọ ẹtí mọ̀ pé lọ́tùnlọ́tùn lẹ máa ń bá wa ilé iṣẹ́ alágbèbáríkà ABN TV tá a wà ní Houston ní Texas tẹ́ka wá wà ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Orúkọ tèmi ò yípadà ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín lèmi ọlá olúwa lórúkọ tèmi jẹ́ adójà ni bàbá tó bímí lọ́mọ ìjì sòsì rí onílé obì WWIP World Wide Fashion Presenter àbò olóyè tuntun bíi AWB Amasa Onaba Afrika ló ń kí yín pé ẹ mọ̀ kú lélórí ètùtà pè ní ládùúgbò ọ̀rọ̀ mìrìmídòdò tí n bá sọ pé ládùúgbò ọ̀rọ̀ ẹ sọ pé mìrìmídòdò tí n bá sọ pé mìrìmídòdò ẹ sọ pé ládùúgbò ọ̀rọ̀ ní jẹ́ ẹ ti mọ̀ pé lábala lábala náà lásìtò yìí lábala làkọ́kọ́ lórí ètò yìí lápè lábala àsìkò òwe ńgbà tábalẹ̀ lẹ́ẹ̀kejì jẹ́ parí òwe tí kẹta tá a fi ń kásẹ̀ rẹ̀ lẹ̀ tá a pè ní ìròyìn òṣèré ẹ wo kí ni òwe tí ó tún wá lábala àsìkò òwe kí lòwe tá a tún pa lábala parí òwe ẹni á gbéyàwó bọ̀ wá bá wọ́n ti ní ìnàga ẹ jẹ́ kí n gbọ́rin kí n gbọ́ lù ètò ń tẹ̀síwájú ẹ kú kalẹ̀. Ẹ sọ pé àsáwá tí máa sọ pé àsáwá sọ pé ládùúgbò ọ̀rọ̀ mi ni mídòdò náà ní jẹ́ kí ni àsìkò òwe tá a ti ń gbéyẹ̀wò láti bí oṣù kan tí mo sọ pé gbogbo oṣù kẹjọ yìí láàjọ fi gbàsìkò òwe táàjọ fi gbéyẹ̀wò bẹ́ẹ̀ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́ fẹ́ fàtẹ̀jẹ́ sí ẹyin ránṣẹ́ lábala parí òwe àtàsìpọ̀ òwe ń tẹ́ ẹ lè ṣe náà ni pé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí náà ni kẹ́ ẹ pè mí sí tàbí kẹ́ ẹ fàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ kò sí gbà tẹ́ ẹ pè tí wọ́n ní láǹfààní láti gbé kò sí gbà tẹ́ ẹ sì fàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ tá a ní láǹfààní láti kà á ṣùgbọ́n ó kéré tán ó sì pẹ́ tán dáadáa pé mo mọ̀ tètè rántí fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́
o pẹtan alẹ ijo aiku sunday ni geba tejise ranse ta ti le lamba ni lati kan tori pe awon atejise ta ma ngba losose o mo po obi ti biti leta mu an lori ero bani soro titemi ewo be ba gbo wipe ina isisi ki ijo ni le meji ina isisi ki ijo ni le meji ewo gan ni si asipo wi nbe bo mo yoruba kan ba wa bi ma so pe ina isisi ki ijo ni le meji boya sipo owe ni o boya won si pa boya won si pa ko ku ni mo ti won ba so wa pe ina isisi na ki ijo ni le meji boya sipo owe ni o boya won si pa boya won si pa ko ku ni mo sugbon e ja dupe lowo awon oga lele kankan le se bi en tv ti won fun wa lanfani ati ori ofe wipe o mo yen ka ma gbe kini ohun ye wo wipe asa wa ise wa pe ko mo gbodo ku e mo pe igbele aruge asa ni le se bi en tv wa fun be ba gbon le yoruba wipe ine esisi ijo ni le meji ai te ba ti fara mo pe ki sa si po we e kan so pe alagba bayi bayi lati ilu bayi bayi pe e fara mo pe igun ha le wa be ba so pe igun ha e mo wule ko tan tori pe belomi o ba pe ide yoruba ngba ti o ba fi ko bi leta bi meji oyibo ti po lo bi oko ere e kan so pe alagba bayi bayi bi anti buki bukola lati california lamerica e kan so pe anti buki la bayi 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 lati california igun ha ni mo wa won ti mo pe e fara mo pe iná isisi ni kìí jó ní lẹ́ẹ̀mejì tó bá sì jẹ́ pé iná isisi ni kìí jó ní lẹ́ẹ̀mejì ẹ kàn ní olórí báyìí báyìí omidan báyìí báyìí ìyá ààfin báyìí báyìí láti orílẹ̀-èdè báyìí báyìí ẹ faramọ́ gun bí wọ́n ti mọ̀ pé ẹ faramọ́ pé iná isisi ni kìí jó ní lẹ́ẹ̀mejì igun wo lẹ́yìn wọ́n fẹ́ mú ń bẹ̀ igun wo lẹ́yìn gbà pé kìí ṣàsìkò òwe ẹ gbọ́ dáadáa tẹ́ ẹ bá gbọ́ nílẹ̀ yorùbá pé iná isisi kìí jó ní lẹ́ẹ̀mejì tàbí pé ẹ gbọ́ pé kì í mọ̀ ọ́n sí àsìkò òwe pé iná isisi kìí jó ní lẹ́ẹ̀mejì mo wá ń bi wá léèrè gan gẹ́gẹ́ bí ọmọ yorùbá èwo gan ni í ṣe àsìkò òwe nu méjèèjì kí ni wọ́n ń pè ní èsìsì kí ni wọ́n ń pè ní èsìsì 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 bẹ́ẹ̀ni mi bá sọ pé èsìsì yóò sọ pé ṣé butterfly ni wọ́n ń pè lé èsìsì sá ó yóò nù náà ni èsìsì ń kọ́ kí ilẹ̀ wàá pè ọmọ yorùbá ohun tó yẹ ká mọ̀ rí ẹjẹ́ adúpẹ́ o lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fún wa láǹfààní àwọn ọ̀gá lélẹ̀ kàǹkà látọ̀dọ̀ ọ̀gá pátápátá lókè lọ́hùn olórí arówúlò tí wọ́n fún wa láǹfààní iléeṣẹ́ pé ká fi máa mú wá sójú ìwòran yín lọ́jọ́ ọjọ́ mẹ́jọ mẹ́jọ ẹ gbọ́ kí ni òwe tí mo pa lọ́sẹ̀ tó kọjá nítorí pé òwe làwọ́ máa pa àní pààyàn mo sọ pé ẹ nítorí òtútù tó la igi odó tó fi yẹ́ná kí ni wọ́n ń pè lódó gan nílẹ̀ yorùbá ohun tí wọ́n fi ń gún iyán nílẹ̀ yorùbá odó ni wọ́n ń pè é ẹ jẹ́ mọ̀ pé kì í ṣe yán nìkan ni wọ́n ń fọdó gún nílẹ̀ yorùbá nígbà tí ò tíì sí ẹ̀rọ à ń pè kínní kan ní èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ wọ́n pè kínní kan ní èlùbọ́ iṣu tí wọ́n bá gé iṣu wẹ́wẹ̀wẹ́ báyìí tí wọ́n bá sa tán nígbà tí wọ́n bá fẹ́ fi sí èlùbọ́ wọ́n kó sínú odó tí wọ́n wò lódó ẹ̀ wọ́n wà máa fàájì òjò eléyìí tí wọ́n jọ̀ gangan ni wọ́n ń pè lélùbọ́ òun ni wọ́n fi yí ọkà lábúlé ọ̀dọ̀ tiwa ńgbà tí ò tí ì sẹ́rọ̀ di àsìkò tá à ń wì gan nílẹ̀ yorùbá tí àwọn èèyàn ò tí ì gbọ́ngbọ́n ká máa fi ẹ̀rọ gún yẹn ká máa fi lọ yẹn bí àwọn tó sì ọládò kún ẹni tó ń gbé àwọn ọmọwé ẹ̀rọ ni wọ́n fi ń gún yẹn ṣùgbọ́n lẹ́ bá dábúlé tiwa wọ́n dà sùsó dó báyìí ní ẹbí ọláwọ́re wọ́n lù lódó pupa kó táwọn olóbìnrin lé tí wọ́n kọjú síra wọn ṣùgbọ́n lásìkò ọ̀hún ẹnìkan wá gbọ́ngbọ́ngbọ́n ó ní òtútù mọ̀mú ó wògì lọ́tún kò rí ó wògì lọ́sì kò rí ó wògì wájú abà kò rí ó wọ ẹ̀yà eré kò rí igi ló bá wò pé odó igi náà lódò ó sì wá là ó ṣana sí ó wá fi yẹná òtútù ó fi ilẹ̀ ń jó ọ̀hún o kí ni àwọn ọba ọmọ ọdún mẹ́rin àwọn ìyá wa mọ̀ èèyàn mọ̀ èèyàn fẹ́ jẹ́ ká mọ̀ gbogbo ẹ̀yìn tẹ bàtẹ́ jíṣẹ́ rẹ̀ mọ̀ pẹ́ tí wọ́n sọ pé àsòwò èyí rèé ẹni tó mu tó torí òtútù tó wá múgi odó tó là tó fi yẹ́ná olúwa rẹ̀ ti kọ̀yìn sí ohun tí wọ́n ń fọdó ṣe ni wọ́n ń parí rẹ̀ ohun sí tí wọ́n sì ń fọdó ṣe pọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ lo àtakùkù ẹni mọ̀ pẹ́ lóko pọ̀
ngba ta ton ba gbe ti won sa daada tan odo na ni won o fi gun gun yi lo so lo nti e ata tutu ni won fo lolo ama ta gbigbe ti won pe lata kuku odo ni won fi gun ngba ti o ti sero a je pe boni to won ba je yan leyin ngba to ti le odo re to ti fi yena ko leto si ati je yan mo bi o ba gun ata kuku ko leto a ngba ti o gun sodo mo ba won ma re ba ni baba wa a ma je ka won si se lubo won so ogede agbagba won ti la o ti gbe pe kawon na o je lubo ogede a je pe won juwo siun ti won fo duro si nle ti won nu won ni ki won so fun ninu ile ibi te wa yi e mo mo tori otutu ke wa lagi odo ke le fi ye na won ni ki so fun yin laarin oko ati yawo e mo tori otutu o ke so pe gi odo le la pe fi ye na nle se bi se wa yi won ni e lo tun kan yi eni a o pada wa kan yi laarin ore atore o kan yi le se bi te wa yi won ni ki so fun yin fun toni ke mo tori otutu ke mo mo lagi odo pe le fi ye na ola olumotu gagoro e kan nawo si mi bi te wa ke ni kimi si ledo mo ko lara mi imisi presenter inspiration presenter mo tun de sori eto fun toni mo tan ran mi si yin re o kini awon nkan kan to je pe on pon kan te si ro pe na ni ro ni ki se na ki se gbogbo on tin pon bayi ni njo ni bi na e je mo pe bi nkan kan ba sele se da mi ona ba yu abadi ni o ma wa pe ko o sa fi ko ninu nkan tin se un yi e si ti gbagbe wi pe e so pele bayi le ju nga gbon ki lo to doju ko yin te wa ra won kan ti won fun yin logbon alumo koro yi ipe e sa se bayi e lo bayi bi igba te fe laju odo te fe fi ye na na nu tori pe lomi ngba ti oju ba npon ko ko kun o mo fi ko o mu emi o un ti o mu emi o lo un le se ko o fi lana abayo e je mo pe lomi wa nle se bi to wa yi o ye ko ni suru ki gba re o fi kan ko wa ni suru ge e je bo bi o ba le daru ko daru bi o ba le tuko tuka e mo so be mo bi igba te fe lagi odo ye na na nu nte so pe ko daru yi nte so pe ko tuka yi nte so pe ko wale se wa mo boya nko ni o mo ke yin o je yan lojo ola ni won fi so fun pe belo mi o ba si so eri asa pa ju de nitori pe e ti lowo a mo ye ni ti ako ogun wa lara re ngba to gun lo tapo pa pada lo won ni ki so fun yin o e mo tori otutu ke wa le e lagi odo ba e fi ye na bo tutu on ba lo odo nko e ni pada ri mo ati mi ateyin ohun oju to ba wa wa yo ni fi wa le saye lo won ni ki so fun yin pe eya ara to ba gbogbo wa wa se a ni ri jambo oko a ni subu ara a ni subu emi e mo tori otutu ke le lagi odo ye nitori pe bo tutu ba lo won bi yin le ri odo nko ki le wa so e so pe tori otutu ojo kan odo te ma lu gbogbo gba pe ti bi ye na se panda panda la ro ko panda panda la ro ada ko to di nku panda ki ni pari owe te da funfun ti to ni mo pe ni oju yi fo boju ba fo bayi ki lo to pari re oju oni fo bayi be yin ba fe pari owe yi e kan fa te dise yin na se sori ero ba ni soro tin lo lori ero mu ma woran yin pe oju oni fo boju ba fo e kan diju ba ke wa ro tun to pari re ọlá olúwa máa dúrójà wọn parun dàbọ sábàlá tá a pè ní ìròyìn òṣèré lórí ètò tá a pè ní ládùúgbò ọrọ ẹ máa jẹgbádùn ètò bẹẹ kú kalẹ. Ara òkèjò ṣe dá wọlé ọ̀bọ̀ kẹ́ ẹ tó ta kan ọ̀bọ̀ ti ta púpọ̀ ní iléeṣẹ́ mú ìmáwòrán ABN TV channel ṣe ṣe àgbékalẹ̀ ètò wọ̀nyí tẹ́ máa jẹ̀gbádùn rẹ̀ ní gbogbo ìgbà. Ẹ fura lálálẹ́ ọjọ́ Àìkú Sunday láago mọ́kànlá alẹ́ àti ládùúgbò ọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ Sátidé ọjọ́ Àbámẹ́ta láago mọ́kànlá àárọ̀. Gbogbo àkókò tá a sọ yìí ti Texas ní lórílẹ̀-èdè Amẹ́ríkà níbi tẹ́ ẹ ti máa bá olú àyàn pàdé tẹ́ sì mọ jẹ̀gbádùn ètò náà ìmísí presenter WWIP BAW Ọláolúwa Dúrójà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ lè pe olóòtú sójú òpó yìí +234 8136 644 886 lẹ́ẹ̀kan sí +234 8136 644 886 ẹ lè kàn sí wọn ní YouTube ABN TV USA tàbí www.abntvnetwork.com. gbogbo ètò yìí ló kún fún ẹwà èdè Yorùbá àti ìrírí ayé ẹ mọ̀mọ̀ tó fòniru o.
se koko bayi legun yan esuku bayi legun agbado iroyin ta ba kakaka ti oni koko ki pe do igbagbe ni mo fi ma so fun yin pe eti oba nle eti oba loko iroyin osire ni won pe be lori eto ladugbo oro be ba bi elomi nle yoruba tabi lori lede bi te wa la america ni canada ni chicago ni dublin tabi pe wa ni dubai lodo awon aye ni ye ni aye ni bi ojo aye ni sunday won ma ja yin tan won ma so fun tabi ede uk lodo anti yemisi metron nurse won ma so fun pe ah e je mo pe abasi akande o se sa orin kan e ma gbo pe nigba kan e je mo pe won so pe baba su iku ko siku e ni ma gbo pe nigba kan won ni baba su isa e wa pe abo ni won ti n gbo funke akindele atoko re nigba kan won so jobi won mo mu won awon gbogbo ni ngba ti won mu won tan won so pe ki won sanwo tan ki won si si gbalu leyin gba won fi won sile o mo ti bibeji awon gbogbo ni won ti mo ajirebi agbara o se be o wole ajirebi won so pe fun oke akindele qualify ajirebi ajirebi so pe fun oke akindele pe ko mo qualify eni kan ni pe ola olowo mo wowe mo le ran owo won se ni o je wo ba tin ka royin tí n bá ní kí n máa sọ gbogbo ìròyìn dáa ti kà sẹ́yìn fún yẹn wọn pé láì wòwe nígbà tí wọ́n sọ pé fúnkẹ́ akíndélé kọ́lé bá jíre bí ajíre bí sì wá fún mú lórí ètò ládùúgbò ọ̀rọ̀ lábalẹ̀ òṣèré ó ní ẹ̀wò mi dáadáa fúnkẹ́ akíndélé ò mọ̀ kọ́lé fún mi o ṣe ló fún mi lówó tí mo fi lọ gbalé ṣùgbọ́n ẹnìkan ti fún mi ní ilẹ̀ pé kí mo fi kọ́lé ọ̀hún padà pa james ló sọ bẹ́ẹ̀ àwọn èèyàn wà wò pé bó ni gini kan gbogbo bí wọn sì ń ja yín pa ìròyìn òṣèré òun àṣírí wọn ni wọn ń sọ fún yín wọn ń gbọ wọn ń wò iléeṣẹ ìbẹyìn ti fi wọn ń gbọ àwọn sì ń wò wá iléeṣẹ ìbẹyìn ti fi lábala ìròyìn òṣèré lórí ètò ládùúgbò ọrọ ni ẹ jẹ mú àwọn kókó ìròyìn òṣèré wá fún títọ ọsẹ yìí ẹ yá gbọ o kẹ ẹ tètè yá gbọ etí yín mélòó kílẹ̀ fi ń gbọ́ ọ̀rọ̀ ni o ẹ wá gbọ́ àkànlò èdè yìí o ìran àkàlà bí ò bá lu ẹgbẹ̀rún ọdún láyé kò mọ̀ ní lọ sọ́run àsàǹtẹ̀ òní máa pa ọ̀la máa pa ẹnu ẹnu báyìí lẹsẹ̀ mọ̀ fi ń pè kúrò ojú ọ̀nà tó bá kọ̀la yóò máa kọ̀la o ikú mi yìí sò ní o talẹ̀ǹ tó sọ bẹ́ẹ̀ òun náà ni bàbá sùí òní tíátà ògo mọ̀ ni fún ọlọ́run lókè ọ̀run mo mọ̀ pé bẹ́ẹ̀ bá jọ ọmọ ìjọ kẹ́ẹ̀ ti sọ pé hallelujah ọjọ́ náà rí bí àná o ọdún mẹ́rin ó mọ̀ sí bẹ́ẹ̀ ó kọjá lọ ńgbà tá a fi wẹ̀yìn wò kàlẹ́ndà bíi mẹ́rin mọ̀ títà tó sì jẹ́ pé ńgbà tá a wá rò lọ́jọ́ tòní a rí mọ̀ wípé ìgbéyàwó wa mọ̀ sí dúró síbẹ̀ bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ló lùlù kówókówó ṣùgbọ́n ọlọ́run ò jẹ́ abáwọn jó o talẹ̀ tó sọ bẹ́ẹ̀ òun náà ni fúnkẹ́ akíndélé oní tíátà ẹni tí sango bá tojú rẹ̀ wọlẹ̀ bẹ́ẹ̀ bá mọ̀ parí rẹ̀ kẹ́ ẹ yá tètè sọ pé kò mọ̀ ní báwọn bú ọba kò só mọ̀ tẹ́ ẹ bá fẹ́ rí pípọ́n ojú mi tàbẹ́fẹ́ ẹ jẹ́ kí n dọ́run tán kí n wá fi ìgbà tí olóyè ránṣẹ́ sí yín látọ̀run wá ẹ̀yin ẹ sáà lọ dárò mi tí n bá ti kú tán ẹ wàá mọ̀ wípé atato iyọ̀ dun lóòótọ́ o talẹ̀ ń tó sọ bẹ́ẹ̀ òun náà ni mustapha sọlágbàdé oní tíátà èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o ikú mi ti sí báyìí ọdún jìnnà síra ó lò gbọ́ ọdún láyé ẹyẹ máa máwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn òṣèré wá fún títọ̀ ọ̀sẹ̀ yìí wá fún yín ẹ tètè yá gbọ́ kẹ́ ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ bọ́ládòkun bá gbọ́ kó sọ fọ́láwọ́rẹ́ bọ́láwọ́rẹ́ bá gbọ́ kó pe justina kó sọ fún o kí nítorí pé ọlọ́run ò ní já sẹsẹ̀ gbé àṣì ní sì wá wo ó ní o bí àkàlò bá lẹgbẹ̀rún ọdún láyé kò ní báwọn lọ sọ́run àsàǹtẹ̀ ọjọ́ sátọ̀dé ọ̀sẹ̀ tó kọjá yìí tí ń ṣe ọjọ́ kejìlélógún oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí ni babatunde omidina táwọn èèyàn máa ń pè ní bàbá sùé ni wọ́n mọ̀ kájọ́ ìbí rẹ̀ níní tere èjì tere ẹ̀tàǹtàgbá tí wọ́n sì ka 62 years lókè èpẹ̀ ṣùgbọ́n nígbà tó ku ọ̀la tí bàbá sùé tó ti ń dáwọ́ ọ̀dùnnú tí wọ́n ti rọ ọ̀pọ̀lọpọ̀ tọ́kì táwọn adìyẹ ti ń ké tíhun tíhun tí wọ́n fọ̀bẹ́ sí lọ́rùn tí wọ́n fi ṣe àjọyọ̀ ọjọ́ ọ̀bí
la won kan mo sa dede gbe sori ero aye lu jara pe RIP ni won mo gbe sori photo baba osue to tumo si pe rest in perfect peace pe baba osue o mo ti dologbe eyi lo je ki baba osue na ko ka ese kan sile ko ka ese kan ro to si gori odo to bu epejo won to ni o awon to so pe mo ku to ba so pe mo ku owo ti jowo logere ba ti gbe ara re ni fin na o ba digi se gi ba ti digi ori ara re ni fin gbe belu ilu ba fajo olori ara re ni role o lekiti ogan to ba ti jin ori ara re na ni jin si o ole to ba ni mo ku yo si waju mi ku se lo to lo je pe o re baba osue fun igba pipe ko to di pe iya aladura laanu gbogbo agbaye ni Esther Ajayi aya Bimbola o fun baba osue ni milionu mewa naira lati lo se itoju ara re lorilede America baba osue lo gba itoju o si pada wale sugbon lati igba to ti de na lo ti je pe awon eyan ko gbohun kohun latodo re nise lokunrin na rora njaye ori re ni Korodu oga nibi to kole si laaro ojo Saturday ti akoroyin fun ile ise EBN TV labala iroyin osere lori eto ladugbo oro n fi oro wero pelu baba osue o ni etete ya gbo o iran akala bi o ba mo lu egberun odun laye eje mo pe ko mo ni ku iku mi so ni o enu bayi lese fin pe kuro oju ona oni ma pa ola ma pa enu lese fin pe kuro oju ona en to so be na ni baba osue oni theater ti won ko RIP rest in perfect peace o pe baba ti sun re ni to si je pojo bi re ni o se ti to kissing kele yin kun le re ogo ni fun olorun loke orun be ba jo mo ijo ke ti so pe hallelujah nise ni gbajugbaju osere theater ni iyun iya abejo omo iya aladura Funke Akindele ati oko re to na je olorin takasufi ti won pe ni Rasheed Bello jeje script won mo ru gege sinu asofi toju won mo ndagbirin tawon mejeji sin rerin muse e ti mo pe erin ohun o denu won ninu orisirisi photo kan ti won ya sori kan ni ayelujara won loju Aiku Sunday ose to koja ohun to fa idunnu nla fun tokotaya yi ni pe igbeyawo won mo pe odun merin gbako yato siyen olorun tun fi ebun ibeji omo lati lati alalubarika tawon lo re laarin odun merin ti won se igbeyawo bi Funke se fi awon photo awotunwo tohun atoko re ya sori ikanni photo re lo ko oro kekere sabere pe ogo ni fun olorun loke orun o ojo na re bi ana o be ba wo calendar yin daada te si lati January titi de December e se yun nini bo ba tu wa ni 365 days ninu te tu wa wo ekeji e se yun lele ekeji te tu mu calendar keta fawon to ba ra calendar sile e se yun ni keta be ba tun mu calendar elekerin calendar merin lenu igba ta se igbeyawo lati logbo tutu to tumo si pe emi atoko mi owon ololufe mi pataki di sugar mit crocosi my combo o ti pe odun merin ta ti jo fera to fi da be ni pe odun merin ohun ti koja talent to so be o na ni fun ke Akindele oni theater lo so be emi ko eni ti san go ba ti toju re wole kò mọ ní báwọn bó ọba kò so mọ béèyàn bá dárò mi pẹrẹ tí n bá kú ìgbà tí olóyìnbá inú òfin ránṣẹ sí i látòdì ọrun mustapha ọlọládé sọlágbádé ọkan nínú àwọn gbajúmọ òṣèré ilẹ yorùbá ti ní káwọn èèyàn mọmọ dárò òun bóun bá kú ó sì sọ ìdí tó fi sọ bẹẹ àwọn àtàwọn tó ń bá wí gan torí pé béèyàn tó bá rìn dáadáa yóò mọ̀ rábù kí ọ̀kẹ́rẹ́ béèyàn bá sì tọpodò láìwẹ̀ yìí yóò bá ẹja tó yarọ pàdé àwa ti rí
a si ti riri aye daada a ti de bi kan to bi je pe a ti ri ira raba to je pe se lo ma ngori aro ko to fi yo sinu obe oju opo agboro kaye ni so lagbade ti soro yi loja to koja alaye to se ni pe awon eyan ti ko ki ki ohun bo ba sayeyin ojo bi tinu ohun nu ti won ri photo ti won ni fati yi ranse ti won ni so pe happy birthday o long life and prosperity ti won ma ko awon oro wiri ti won ni se be ti won ki ki ohun tabi ki won ma fi photo ohun won ni gbogbo igba loju ero aye lujara won o ni lasiko to n wa laye yi to je pe won o se be ki won ki un pe ko orire pe ase sa modun o ni bo n ba wa papo da tan ti o n ba wa ri pe won pe photo ohun soju opo won nigba na tabi pe eyin te ma lo Facebook tabi WhatsApp tabi Instagram tabi Twitter te wa gbo pe ohun ku tan te wa lo fi photo ohun won nibe te wa so pe lagbajaku RIP si oruko ohun tabi te ko oro idaro tabi korin idaro fun osere yi ni pe eni ti ko ki ohun loju aye to ba daba ati se daro ohun to ki ohun ti ko nitumo leyin igba to n papoda tan o ni ewo daada igba ti oloyi bayi lo won fi ranse si latori orun waye e si mo pe en ti oku ba gba leti o igba ti oku o le ju ti alaye lo won gba mi ri o e ti won ba gba lo le so be o wa ni eni ti san go ba toju re wole ko mo ni ba won bo ba ko so mo e ti ri binu mi ri ti n ba binu pere gbogbo eyin te ki mi pe mo ku ojo bi ti n ba papoda tan te ba ki mi igba ti oloyi bayi ni o fi ranse si yin latodi orun emi ko mo so be o Mustafa so lagbade oni theater omokunrin to ma sire daada ni oun lo fi atejise ranse si gbogbo awon eniyan ki won ya tete gbo ko lo o yo ni kemi na o tete ma fi fojo bi re to oniyan se wo olobe se gbogbo eyin te ba wa je lori eto ladugbo oro labala iroyin osere fun tito ni a ma rire bara wa se o nkan ni ni gbogbo wa se a ma fa ikudegbera nitori pe awa ti dukuta inu odo to je pe gbogbo igba ni fi n tobi si oruko temi o yi pada omo yin aburo yin ololufe yin lemi ola oluwa loruko temi je aduruja baba to bi mi lomo lode ijesa ijesa osere oni le obi WIP World Wide Radio Presenter bolo eti tun BAW baba masa won of Africa ojumo kan ilu kan video ninu afaran soso ilu baba ilu kiyin pe o tun di ose to nbo lori eto ta pe ni ladugbo oro amo ko to do ose to nbo idunu won ayo ko ni fi le temi ateyin sile yo fi le bubu wa se bubu o se kini o dawo olajude olajude la wa gbagbe aisha idile wa olajude olajude la wa gbagbe aisha idile wa civilization lo jagba olajude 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 la wa gbagbe aisha idile wa olajude olajude la wa gbagbe aisha idile wa civilization lo jagba gbogbo tada eba ninu aisha idile sha na ma un pe kan oni fa lomo ifa lomo lo tun mo si ton ba bi mo tuntun lo ma je ka mu mu a le so mo wa bo mi soru to mi ba ti un kan wa gbo mo si re fun mi ye ma kan le wa ni ki ya sare wole jade le meje bojo mo ko bo ba si je ta le asiri ma tu civilization lo jangba gbogbo tada eba olajude olajude la wa gbagbe aisha idile wa olajude la wa gbagbe aisha idile wa civilization lo jangba ṣàdílé wọn tún máa ń ṣe kan fáyà tuntun ìyàwó sìnkì tó bá mú débi àrò tí ó níná wọn á wá ṣàdúrà fúnyàwó sínú omi wọn á yóò mi tán bù ìdàlẹ látòrí lọ títí lọ dẹsẹ fúnyàwó láì bọṣọ wọn nítorí kó má ń bà ní ṣòro nílé ọkọ civilization ló jágbà gbogbo ń tàdá ìbá ọlàjúdé.